jẹ́ kí n sòdodo ọ̀rọ̀ fún ẹ gbogbo ohun tó bá wò ní láyé gbogbo ìjà àfa rẹ ò bá mọ kéwú ò bá mọ̀rọ̀ sọ ò bá lówó lọ́wọ́ wọn bá mọ̀ ẹ́ káàkiri ìràwọ̀ tá à ń lò ju mẹ́ta náà lọ. Najimun. ṣé o làbí star ní lágbájá celebrity lágbájá kìsìkì mẹ́ta náà nìràwọ̀. Najimun yaghibu qabla sahibihi. ìràwọ̀ alákọ̀ọ́kọ́ gbogbo ẹni ọlọ́run bá ní oníràwọ̀ yẹn síwájú kó tó kú láyé níràwọ̀ yẹn ó kú kò ní tí ì kú ìràwọ̀ rẹ̀ ó sì kú àmọ́ àwọn tí wọ́n dìde lójú wa tí wọ́n sì wọlé lójú wa. Allah. ojú wa náà ti dìde ojú wa náà ti wọlé. gbogbo ohun tó bá wò jẹ́ láyé ọmọ ìyá mi tí mo fẹ́ lò ń bẹ ní pé ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìràwọ̀ àwọn kan bẹ yóò dìde gbogbo ayé ó mọ̀ pé èèyàn ni amáyẹ̀gẹ́ ibùkọ́ bí lásán yìí bí.